Ìwé ìyìnrere ti Jòhánù orí 21. Bíbélì kíkà lédè Ìjẹ̀bú pẹ̀lú Olúṣẹ́gun Ládébùwà. Núdẹ̀ irun wọ̀nyí, Jésù tún fara rẹ̀ hàn bí ọmọ ẹ̀yìn rẹ̀ ètò òkun Tiberia. Ǹjẹ́ báyìí ràn ṣe fara rẹ̀ hàn. Símónì Pétérù àti Tọ́mọ́sì ráńpẹ́ ní Dídímù àti Nátàníẹ́lì ará Kánà ti Galili àtàwọn ọmọ Sebede àtàwọn ọmọ ẹ̀yìn rẹ̀ méjì òmùrẹ̀. Dédé wọn wà níbọ̀ kan ṣoṣo. Símónì Pétérù ìyẹn ìwé wọn ọ̀vọ̀ ńra èmi ńlá pẹja o. Wọ́n ìwírí Símónì ọ̀vọ̀ abá pẹ̀lú àmátẹ́lẹ̀ wọn ìjàlẹ̀ wọn ìwọ́nu ọkọ̀ ojú omi nóòrù ọ̀gànjọ́ ọjọ́ náà. Rè ṣé kẹ̀dẹ̀rì ọmọrùnkùnrùn. Ṣùgbọ́n náà adérílẹ̀ dẹ́ bẹ̀rẹ̀ sí ní mọ́. Jésù kíyàn ìròdò ní tó kun. Ṣùgbọ́n ọmọ ẹ̀yìn rẹ̀ wọ́n mú ọ̀vọ̀ Jésù ròǹgà. Sùdánẹ́ẹ̀kì Jésù ìwé wọn ọ̀vọ̀. Ẹ̀mẹ́ ọmọdé yìí ẹ̀ẹ́nẹ́rún jẹ́ nọwọ́ ọ̀run ẹni bẹ́ẹ̀ dán. Wọ́n ìfèsì rí Jésù ọ̀vọ̀ èkẹ̀ṣẹ́ o. Kí Jésù ìwé wọn ọ̀vọ̀ ẹ ju àwọn rèéfà nọwọ́ ọ̀run ẹ apá ọ̀tún ọkọ̀ ojú omi rẹ̀ ni. Ẹ̀ńlẹ̀ rẹ̀ járe ìbùsàn kù. Ọmọ ẹ̀yìn kan iṣẹ́ bí Jésù ti wí wọn gẹlẹ́. Kí àwọn ìyẹn ìkákùn fàyà. Débi ọ̀vọ̀ wọn lè wọ jalẹ̀. Sùdà ogulọ́gọ́ ẹja rè kunu rẹ̀ bàmú. Sùdánẹ́rì ọmọ ẹ̀yìn náà rí Jésù fẹ́ràn. Ìyẹn ìwé Pétérù ọ̀vọ̀ Olódùmarè rọ ni èmi ṣe o. Náà dé rí Pétérù dẹ gbọ́ ọ̀vọ̀ Olódùmarè dé ìròdò tọ̀ wọn. Kí Pétérù ìdí amúre ẹwù rẹ̀ mọ́ra. Nítorí ọ̀vọ̀ ìwòwò gólótórùn ní tẹ́lẹ̀. Ó gbé ara rẹ̀ jù sínú òkun. Ṣùgbọ́n àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ kù. Wọ́n yẹn mú ọkọ̀ ojú omi kékeré ọkàn wá. Nítorí ọ̀wọ́n jẹ̀nà ṣètò kún. Níwọ̀n gbúgba ìgbọ̀nwọ́. Wọ́n ìdírọ̀ mọ́ àwọn. Ètí kun rí ẹja bámú yìí. Láti wọ́ jalẹ̀. Náà dán dẹ́ gùlẹ̀. Wọ́n rí iná ẹyin ọkàn níbẹ̀. Àtẹja noró rẹ̀ àtàkàrà. Kí Jésù ìwí wọn ọ̀vọ̀. Kọ́mú nẹja rántí pọ̀ nísẹ̀yìnwá. Sùdánẹ́rì Pétérù ṣe gòkè. Ó fa àwọn náà wálẹ̀. Èṣe gẹ̀dẹ̀rẹ̀ ó kún fún ẹja bámú. Dédé náà jẹ́ 43. Níbọn tí bùsàn tó. Àti ọ̀vọ̀ àwọn náà kẹ̀dẹ̀rẹ̀ èfàyà. Kí Jésù ìwé wọn ọ̀vọ̀ ẹwà jẹrun àárọ̀. Èso kọkàn nínú ọmọ ẹ̀yìn náà. Lè jẹ́ bírọ̀ ọ̀vọ̀ lúwọ̀m ṣe. Nítorí ọ̀vọ̀ wọn ti mú ọ̀vọ̀ Jésù Olódùmarè rúngà. Kí Jésù dẹ ìmú àkàrà tó ń tẹ́já. Òye furu wọn láti jẹ. Òwe ìgbà kẹta nísẹ̀yìn. Kí Jésù farahàn àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Núdẹ̀yìn ògbàrún dẹ ti jíǹde kó nùkù. Ǹjẹ́ núdẹ̀yìn rán dẹ jẹrun àárọ̀ tán. Kí Jésù ìwírí Símónì Pétérù ọ̀vọ̀. Símónì ọmọ Jónà. Ǹjẹ́ wọ̀ fẹ́ràn mi ju dédé rúnrún ṣe lọ́dàn. Ó fèsì rí Jésù ọ̀vọ̀. Bẹ́ẹ̀ ni Olódùmarè. Wọ́n mú ọ̀vọ̀ mo fẹ́ràn rẹ. Kí Jésù ìwé wọn ọ̀vọ̀. Máa bọ́ àwọn àgùntàn rẹ̀ mi. Kí Jésù ìtú bírọ̀nà Pétérù náà kejì ọ̀vọ̀. Símónì ọmọ Jónà. Wọ́n fẹ́ràn mi dán. Kí Símónì Pétérù ìfèsì ọ̀vọ̀. Bẹ́ẹ̀ ni Olódùmarè. Wọ́n mú ọ̀vọ̀ mo fẹ́ràn rẹ. Kí Jésù ìwé wọn ọ̀vọ̀. Máa bọ́ àwọn àgùntàn rẹ̀ mi. Ẹlẹ́ẹ̀kẹta. Kí Jésù ìtú wírí Pétérù ọ̀vọ̀. Símónì ọmọ Jónà. Ǹjẹ́ wọ́n fẹ́ràn mi dán. Inú Pétérù ìbọ̀jẹ̀ nítorí ọ̀vọ̀ Jésù bírọ̀nà rẹ̀ nílẹ̀kẹta ọ̀vọ̀. Ṣé wọ́n fẹ́ràn rẹ̀ mi? Ó ìwé wọn ọ̀vọ̀ Olódùmarè. Wọ́n mú dédé run. Wọ́n dẹ̀ mú ọ̀vọ̀ mo fẹ́ràn rẹ̀. Kí Jésù ìwé wọn ọ̀vọ̀. Máa bọ́ àwọn àgùntàn rẹ̀ mi. Nóòtọ́ ni mo wí rẹ o. Náà dérúwọ̀ wa nọmọdé. Ó wà máa dí ara rẹ̀ ní àmùrè. Bá máa yún bí rè báwọn ẹ̀. Ṣùgbọ́n náà dérúwọ̀ bá dí arúgbó kẹ̀jẹ̀kẹ̀jẹ̀. Ó wà ná òkà rẹ̀ jalẹ̀. Olómùrẹ̀ adẹ̀ námùrè. Amẹ́ lọ ṣubúrú wọ́fẹ̀. Jésù ń wíwèé. Ó dẹ́ fún ṣe àpẹẹrẹ orúkú. Má fò yan Ọlọ́run Olódùmarè nógo. Núdẹ̀yìn ògbàrún dẹ́ ti wí dédé ìwé sàn. Ewé wọn ọ̀vọ̀ máa tọ̀ mí lẹ́yìn. Kí Pétérù ìyí ju dẹ́yìn. Ó rí ọmọ ẹ̀yìn náà. Ọ̀nìrì Jésù fẹ́ràn. Ìyẹn ń bá lẹ́yìn rẹ̀. Ọmọ ẹ̀yìn ìrọ́nìrè rogo sí àyà Jésù. Rùjọ́ kìnìún àná níbọn tí ń jẹun jẹ́ alẹ́. Rè bírọ̀ náà Jésù Olódùmarè ọ̀vọ̀. Èsà aláyẹ̀ hà rè má fò ẹ̀ hàn. Náà dé rí Pétérù dẹ́rí. Ó ìwírí Jésù ọ̀vọ̀ Olódùmarè. Ọ̀nì ẹ̀ akọ. Kí Jésù ìwé wọn ọ̀vọ̀. Bẹ́ẹ̀mi fẹ́ kóródo. Ìtẹ́mi máa fò dẹ́yìn bọ̀. Ìyẹn nà ẹ̀ṣẹ́ pẹ̀lú wọ. Ògbérẹ́ ọ̀vọ̀. Ó máa tọ̀ mí lẹ́yìn. Sùdánẹ́ ọ̀rọ̀ èyí tán kalẹ̀. Láàárín àwọn ènìyàn ọ̀vọ̀. Ọmọ ẹ̀yìn ẹnì rí ukú. Ṣùgbọ́n Jésù wí ọ̀vọ̀ ẹnì rí ukú. Ṣùgbọ́n ń rí Jésù wí nífọ̀. Bẹ́ẹ̀mi bá fẹ́ kóródo títí rèmi máa fò dẹ́yìn bọ̀. Ìyẹn nà ẹ̀ṣẹ́ pẹ̀lẹ́ mẹ́. Ọ̀nì èrè ọmọ ẹ̀yìn náà. Rè jẹ́rìí run yìí. Rè dẹ́kọ̀ wè mímọ́ yìí. Àwàdẹ́ mú ọ̀vọ̀ òkódóró ọ̀rọ̀ rí ẹ̀rì rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àkàìmọye rúnmùrẹ̀ pẹ̀lú rí Jésù ṣe. Rè jẹ́ ọ̀vọ̀. Káàfọ̀ ká kọ sínú ìwé nẹ́kùnrẹ́rẹ́. Òró ọ̀vọ̀ ayé pàápàá. Ènìlé gba ìwé náà. Àdá àbádẹ́ kọ̀tàn. Àmín. Ọlọ́run Olódùmarè ó bùsí gbígbọ́ àti kíkà ọ̀rọ̀ rẹ̀. Àmín. Bíbélì dùn ká lédè Ìjẹ̀bú pẹ̀lú Olúṣẹ́gun Ládébùwà.